Oruko mi ni Wahid Muraina ti mo je baale Fowawo ni agbegbe Obafemi Owode local government Fowawo ni Amagbon Etido. Ki lo sele ko won sa? O sele pe ebi awon Ogunleye family on ti n da awon baba wa lamu lati ojo to ti pe lati bi odun 1987 titi on da awon lamu titi wo ya 2007 ya 2007 eni emi je bale fowo wawo ngba ti mo ri pe wahala e po ju orisirisi awon ajagun bale ton le won kuro labile idi ni ti mo wa fi pe gbogbo won ebi jo pe lasiko temi yun eje ka lo si eje ka lo si court lati lo so gege bi le ise je si wa gba ta wa lo si ile ejo ni ya 2009 agbe awon ebi Ogunleye family awon to soju awon ebi Ogunleye ta gbe lo ni awon to soju ebi Ogunleye ta gbe lo court ngba yen ohun ni Alabi Taiwo Ayinde Ogunleye ati Sufi Taiwo Ogunleye ngba to di ya 2015 ile ejo giga nipinle Ogun High Court labe honorable justice Akinyemi on give judgment awa ni judgment yen fefo lati gba ta ti gba judgment yen wahala lorisirisi ni awon ebi Ogunleye nko wa eni to de je olori togi won ni Sufi Taiwo Ogunleye to nse number 3 ninu awon ta ipelejo ngba ti wahala yen po debi pe ni bi odun meta seyin egbon mi kan je Nuruddin Adenekan omo e kan wa base odun on pe omo yen ni Latifatu lati yen aburo Adenekan ni eni to bi baba ti yen je ajani yen ti ku lati yen wa ba egbon baba e to nse Nuruddin Adenekan yen se odun asiko gba yen na ni awon ajagun gbalẹ ton wo nu abile to je Sufi Taiwo yi na lo lead won wa won de gbe odindi omo wa odun kan atosu mefa titi di ba je nsoro yi a o ri omo na di bayi igba ton wa ri pe Nuruddin Adenekan ni de mo oro yen lati gbe oro yen lo si court bo tun se wa ka Nuruddin Adenekan mo le niyan ton de lu lapakan awon olopa owode on dide olopa elewe ran dide ṣugbọn gbogbo won sa lo ngba yen agbe Nuruddin Adenekan yen lo si teaching hospital Sagam Olabisi Onabanjo hospital won fun wa ni doctor report won fun wa ni x-ray film mo se kan lapa ko tun jina tun to bi osu melo bo tun se wa niyan pe Nuruddin Adenekan yen lo sa n poshu case bo won se gbe omo nkankan na ba tun pada wa gbe won wa gbe lo si Magbon Etido ninu ile won won de da betros ile ti ati mu de bi pe igba ti ma fi nikan lo gbe egbon mi yen wa o ti lose memory ko de mo nkankan mo a try a gbe lo si ile iwosan awon bi ton tin toju olopolo a gbe lo si aro Labekuta sugbon ko mo nkankan mo iku e lo pa ni aran November odun to koja lohun a de gba agba certificate of death here a de fi to awon olopa to lati January odun yi gbogbo wahala yen awon Sufi Taiwo yen ago kan oru ago meji la oru no ma wonu abile bi ti mo je bale si ton pe ni Fowawo yi ton ma ka awon eyan mo ton ma lu won ton ma se won le se a kan dede ri ni January odun yi ni around on the 5 beyond the 6 ohun la ri caterpillar low bed a ri trailer to gbe caterpillar D8 sorry low bed ton kan dede gbe lo si ori ile bi ti ati gba judgment si pelu awon navy
ton gbe moto meta tele won ilos meta tele won igba ta gbo afeti olopa to ni owode mo ngba to won olopa de be ori pe agbara won o ka owon nevi yen a lo se lewe iran owon na gbiyanju gbogbo agbara won pato lo ja si eyi lo wa mu ki awa wo pe when owon nevi yi ma ni oga won de ni barak a o kokko mo po won nevi ni igba ta ri won nbe to ja jo aso soja na wo a o kuku da aso soja ti nevi mo so la wa wo pe okay owon to wa ni express 174 battalion o do nguyan owon lo ko fa ati bega lo de interchange lona sagam ade lo ba won lo do nguyan akoko ro pe owon army ni igba ta de o do nguyan ese kese ni owon army na ti ko ministry police bi merin o de pe eni to je command won ni express to lead owon to n da bobo ju popo express won de ti tele wa lese kese o ti je ya lenu fun mi igba ta de be owon e lo di te ti pe owon nefi ni owon arabi o de jo soro o ta o mo nko to jo so owon 174 battalion yen ni ka pada wa a pada lo sugbon ngba to wa ya awa tun ko petition lo si nafa officer ni apapa pe kon gba wa nkan bayi bayi ni awon eyan won nse tori gba ta de be ta lo ba won oni paplan oni ori odogun ohun na won wa so ijoba lo fi won sori odogun tori paplan won bi won lere pe arepo si ibi bayi o kere pe won si to 60 mile o to 60 mile to ba kere a o de gbo ninu tan titi di ba se nsoro yi pe eyan kan fi 4 liter gbe epo koja lori odogun yen baba ni we to ba je odogun le wa so ijoba lo ni ase odogun sugbon ki n sori odogun le wa yi arin ile wa ni fo wawo le wa on de ba ile to tobi 10 acres gbogbo koko to won baba nla wa gbin to je pe awa ijogun ba ni won fi to wa di ba se di yi atobi ati koko ogede gbogbo e ohun ni awon nevi fi owo agbara lati duro ti awon ta gba judgment le lori ton de bone gbogbo le danu iya lenu lo je pe arabirin kan wa ton pe ni fun mi supplier iyen lo n fe kan ninu oga awon nevi yen so ojo n ta yepe yen ni awon asiri won wa lowo wa de bi pe mo se n ta yepe bo won nevi yen se n gba owo lowo ni moto bo se awon eyan lese ngba to wa ya o tin lo bi e merin igba ta competition lo si nafa officer yen ni apapa oga won ni ka wa a lo sibe aburo mi ton pe ni spoiler san ya olu o lo sibe le meji sugbon kan ton so ni pe sawa ni kan la ma da lo gbogbo le yen ton ka ba te ni document nkan ta fi di bi odun meje si mejo se case ti ade ni judgment ti gbogbo eri wa judgment ta ni lori awon people yi o to meta tori leyin igba yen ton wa sabile agbegbe se a lo ba lawyer se bandinofa ton mu won ninu odun ta lo ninu odun ta wa yi na pe kon ma wonu fo wa wu lati ma wa se awon eyan lese lati ma lu awon eyan gbogbo photo won ton se lese ati ba se nlo sodo awon olopa ton fun wa ni police report an gba doctor report awon ton salada lori awon ton gu ni obe legbe debi pe aburo wa kan wa lenu bi osu to koja lohun yi on pe ni Michael Shotinoye awon nevi ago meji la oru na wa mu won awon meta pelu sufi taiwo ogunleye ati atomo sufi yen ton pe ni Wasiu Taiwo to won nevi tele won on de mu awon meta ton soku mo won lorun won lo de won monu container won da abetrosi won lara de pe kini gbogbo ara won bo won wa gbe Michael yen won de gbe lo won gbe lo si Majidun ngba tan gbe lo si Majidun won tun wa gbe lo si kini lo apapa de pe ka to ri omo yen gba lowo won ka to ran won eyan ran lawyer ni de o to bi ojo meji la to omo yen lo lodo won omo hun si wa lo si bitu ni sin di ba je nso yi ko tun jojo kerin to ni pe omo yen de ko ju bi jo karun on pe omo kan ni seyi on pe ni seyi so di po
awa la tale fun egbon e ton pe ni Ismaila Sanya Olu ton se block industry lori ile yen omo yen de tun ba mi so pe ki n ba won bo won agbeje family soro nitoro won yen na ni judgment agesi awon e bi ogun leye yi ton ni judgment 1983 so igba ti mo de ri judgment lowo won Musa ba omo yen ra ile ni owo won e bi agbeje family olohun fe ma fi dako ile yen bi ile wa kuro ni eti odo lo wa o ngbin lasibe o ngbin ogede ata agbado tori gbogbo won ko to ba je bi osu meta osu merin le yan le gbin sibe tori to mi ba kun eti odo ogun ni ibe yen wa sadede lo mo yen kan pe mi ni bi ina dun ta wa ina pe won ti fi caterpillar bonu bi 2 acres ninu gbogbo won to ngbin sibe tori 5 acres lora 100 ta le fun ni 100,000 o to bi gba mefa to san owo yen o sa san owo fun awon ebi agbeje family yen ton mo de wa o pe se so won ebi yen tun ile yen ta fun awon elomiyin ni mo de pe awon ebi yen won de ni de letter kese won de wa sibe sadede la kan dede ri awon ni fi ton yo ton ko bon jade ton yibon ton ni ti awon ebi yen pelu omo to ra le ta npe ni seyi sodipo pe ton ba kuro nbe awon ma yibon pa won ni koju bi ose meji e lo ise na tun bonu 3 acres to ku pe iwa tomo yen wa nkan ta de ri lori e ni pe awon navy yen lo nta iyepe nbe photo gbogbo bon se ngbowo lowo ni moto bon se bale yen je gbogbo photo yen wa lowo wa won tun bo sinu oko ti wa na ta ti gba judgment to je ti fo wa wo orila logbedi fatedo ko minute ta ti gba judgment ni ya 2015 won tun gbogbo awon koko obi ogede to wa nbe ohun na titi di bi mo se n ba yin soro yi ko si eyan kankan ninu abile fo wa wo ti mo je bale si alale osan ni awon navy n wa be laarin bi 30 seju sigba ti mo n soro yi enikan tun pe mi ninu awon navy yen to n threaten mi lori phone pe awon ma ka mi mo le ni owode pe emi n pe yan lori phone emi n pe yan lori phone pe emi n threaten yan mo wa n blede pe ta leni ti mo threaten o ni enikan baba maria odo baba maria yen na ma n joko si lati ma fi gba owo lowo won ni tipa lati ma fi damu awon ara abile mi to to mo pe baba maria pe so da ori ile ta gba judgment si ohun lo kole si won de jibe ta fun eni but a o da elamu so wa ye ko je pe ini lara lo ma je fun wa nbe ohun ti mo ba eyan wa je pe baba maria yen pelu awon navy yen dongo na npe ohun na jo nsise po nitori e titi di ba se wa yi inu fu aya fu lawa a o le sun ka fori losu ka mo ko se enikokan ninu abile mo debi pe oko rice kan wa ti anda anti mi kan lo mu oko rice yen wa lati odo awon federal government ohun lo fi employ gbogbo awon aburo wa ti o nise to o se nkokan debi pe a dako o le fun elomiyin ni 5 acres o le fun elomiyin ni 10 acres ile yen emi ni mo ni emi ni ebi mi loni emi ni mo file pe federal government ma n gbowo le fun won so ton ba ti wa dako yen ton ba ti kore anti mi a fi gba rice iye ti o ba to lowo won ati pla o oko le nisin bi 1500 bi 150 acres gbogbo won to n ba wa sise ninu oko ko se ni kankan to le duro mo ninu village gbogbo won ti sa lo almost bi 50 million ohun lati fi se oko yen ti o si eni kankan gbogbo akoko ti o ye ka gbin ire nisin ti o je pe ojo sese nro o o fi wa lokan bale lati gbin awon nifi lo yinbon pelu awon sufi lo nko won kiri o ti wa su wa la se ni ki gbogbo awon human right awon lawyer oloju anu ko won governor logun state ofi ton se ni ya 2016 lori awon ajagun gbalẹ kan jọ tori olohun tori o ti di emi bi meji to ti bo si ori oro yi ni fowawo gbogbo won ton ti so di alabo ara elomi ninu won ko get ara iti ti ba je nso yi ngba ton mu se yo lati pupo igefa bi jeje ohun la gbalẹ lati gba yen lomo yen ti yagbe eje won ti lu ninu fo ba ku bala na lo wa nisin kan jọ kan gba wa o idi ni ade mo fi ke gbagare a o de fe ti gbogbo awon oga to ye ka fi to a o fe ti won di nitori gba ta ko
petition si NAFA officer ni a papa ta ori abajade si atun ko petition si NAFA officer ni headquarter Labuja afi DHL igbe adetun ko petition si atun ko petition si Minister of Defense akosi office awon kini na president akosi ile igbimo asofi ba se ko dede si gbogbo bi ti aripo ye ka ko si niyan sugbon sibe na kaka koro lara omo ya je se lo tun le koko si o abi nbola oyeyemi gbogbo won na la fe ti e to lelewe ran on ranse pe won on fun won ni invitation letter on o wa di ba se nsoro yi o so kon jo kon gba wa on to wa ni awon abajade awon petition pa pa julo ite ko si abajade awon petition yen lawyer mo ni ko pe won pe kini yi se lo nle si nitori awon levi yen ni olopa ko le mo won olopa ko le se nkankan fo won to tona gbogbo ba se npe olopa lotun pe olopa lo si iberu bojo ibun ati kankan to ko dani o nse won abajade petition ta ko ki nse pe won o gba tori gbogbo awon paper to da si won pe won won ni teto won fun wa ni acknowledge letter pe awon gba won de receive we won paro pe awon o gba letter bi ta mude ko lo iledumare ko ba wa fi Nigeria lokan bale boya gbogbo rogbodiyan ti awon olori ologun to ja ninu plane ko lohun ko tu Nigeria nu ko tu awon bi won nu iyen ni mo ro pe o bi abajade esi oro yen wa nitori pe mo pe a sise le lori tori awon wa gbofiro la pe won ki n se agbofi sanle ifiya je ni ipoju o awon mi mo boya senator to represent yato si senate president to represent district we e ko letter a n gbegbese lati ko letter si tori won lo ma le push e a n gbegbese lati ko letter si mo n wa number won tori gbogbo gba ti mo n wa won dele mi o ba won office governor ati pe lawyer bi mo se n ba yin soro yi le ni so la la fe ko letter yen si won so awon doctor's report awon don se lesi yen de wa gbogbo won doctor report awon ton se lesi patapata ki n se pa puro mo won photo won wa photo ade tun gba iwe latodo awon doctor gege bon se se won lesi gbogbo e na la ni lowo. Another question. Are you okay with the narrative? It is plain. I want to say that I want to say injunction.